òkè ìmọ̀tí Larùn mi gbàgà ìbéèrè yóò yí padà. Ọkùnrin takuntakun kan pè ní Jẹ́fítà òní lọ sógun o, àbọ̀dé ogun tùlùtìfọ́n, ó ti ṣẹ́gun, ó ti borí ọ̀tá, ó káyọ̀dé sínú olóòní. lùgbà kọ súnmọ́lé rẹ̀ bá tí wọ́n mọ̀ pé kó ológun bá lọ sógun àkọ́kọ́ darí súlé, ó súnmọ́ olé rẹ̀, ọ̀rìyá o ọ̀nìkan kọ́kọ́ jáde sí láti yá kí káàbọ̀ àbá mi mọ̀ káàbọ̀ àbá mi mọ̀ káàbọ̀, ọ̀jàgùn ó borí. Ó ṣe ọmọ kan ṣoṣo kó bí sínú ayé kó ti rí bá ó wọ ọmọbìnrin mi ìwẹ̀ lọ́ra ẹ̀rá kẹ̀ yọ mí lẹ́rùn. Ṣùgbọ́n Mọti Larùn mi gbàgà gbèdé yóò yí padà. Ọ̀rọ̀ Jẹ́fítà lè yí ni o. Ọ̀lẹ́dájọ́ kò jẹ́ lórí Ísírẹ́lì bóyá ọ̀nà olùdájọ́ kẹfà. Jagunjagun ni Ọlọ́run gbé dìde láti gba Ísírẹ́lì sílẹ̀ lọ ìhàn ọ̀tá kókógun ìjà hàn. Ẹ̀kọ́ kan Ọlọ́run fẹ́ ká fàyọ nínú ìtàn arákùnrin kan gbajúgbajà sí kìkìtìráyé mọ̀ kọ́kàn tó jẹ́ pé èsì kìtìrá náà kẹ́kọ̀ọ́ lọ́ra rẹ̀. Ẹ̀kọ́ wí mo ti ṣèlérí, ẹ̀kọ́ wí mo ti dá májẹ̀mú, ẹ̀kọ́ wí orúkọ rere lé ẹ̀kọ́ nìyàn jù ká kọ́ lọ́ra Jẹ́fítà. Àìmọye ọ̀nìyàn ló ní o, ó kàn pé rárá lọ́lẹ̀ gbàgbọ́ ni a ṣe ò lérí. Ìgbà kan yẹ kému lérí níṣẹ́ àìfà àwọn ti pohùn dà. Kípa ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ kan jáde lẹ́rù rẹ pípamọ́ ó ṣe pàtàkì. Jíjó lóòótọ́ sórí ìlérí kò ti ṣe bóyá o ṣe kan mọ́ ọ̀nìyàn àbí o ṣe lówájú Ọlọ́run Olódùmarè lùgbà kò jí pọ́n ọ, lùgbà kò ẹ wá ìrànlọ́, lùgbà kò ẹ wá ká gbé ọ borí nínú ìṣòro ayé rẹ. Títọ́jú orúkọ rere kóra rẹ nínú òkùnkùn kan bá bára rẹ kọ́ bá ṣolòmúrin ní láàmọ́ yún rí. Ọmọ kan yá pàdé mi ayọ̀bá ayọ̀ mi jẹ́ á wá ọ̀nà múrin ká mú yí ọ̀rọ̀ ní ká mú bọ̀rọ̀ ní kalẹ̀. Ó ẹ̀jẹ̀ rẹ̀ dáadáa o kò ti ṣe mọ̀ jẹ́jẹ́ aṣiwèrè ṣùgbọ́n jẹ́mi Ọlọ́run jẹ́ darí rẹ̀ ti Jẹ́fítà náà ṣe taṣiwèrè o. Ọ̀pọ̀lọpọ̀ ló kó tẹ́ ẹ̀rọ wí ẹ̀jẹ̀ aṣiwèrè lè jẹ́ ìmọ̀wé ọmọ òun láyà pàdé òun ṣaṣiwèrè. Kọ́ bá wo orí 11 ní kọ́ bá wo láti bẹ̀rẹ̀ wá rí i pé nínú ọ̀sẹ̀ kẹlẹ́bẹ̀ ẹ̀mí Ọlọ́run jà kó darí Jẹ́fítà. Ẹ̀mí Ọlọ́run darí ọ̀nà ṣiṣẹ́ o ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ó gba òní láàyè, ó gba ẹ̀kọ́ ní láàyè fún olúkúlùkù ra. Jẹ́jẹ́ kan ti jẹ́rìí náà yẹ á sì múṣẹ. Bó rojú torí wọ́n wá mú kankan Ọlọ́run wà mú kékeré gbalé lánìí o. Dúró lórí kẹ̀mí Ọlọ́run ru ọ́ sókè láti ṣe ni. Parí rẹ̀ òjé ni dáadáa. Nǹkan ti mọ́ sí ni wọ́n fà á sẹ́yìn. Ìlérí kò ṣe kó ìhàn ọmọ rẹ̀. Ìlérí kò ṣe kó ọ̀yà rẹ̀. Ìlérí kò ṣe lórí ìkúnlẹ̀ kọkàn rẹ̀ lògbà kan fẹ́. Ìlérí kò ṣe kó àwùjọ ibi kò í gbé. Ìlérí kò ṣe kó Ọlọ́run kò ṣe kó jọ Ọlọ́run. Mo wí ohun kékeré yí padà bẹ́ẹ̀ ayọ̀ mú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ayọ̀ mú ṣẹ̀. Ìlérí kò ṣe kó ìhàn opó lùgbà kékeré tí ọ̀nà yá kí kọ̀ọ̀rọ̀ rántí kan sì kú ni. Ìlérí kò ṣe kó wí àjìnà sí wí ìwọ̀nba ìrànlọ́kọ̀ bá yóò ṣe kí ọmọ rẹ̀ ọmọ lérí kéékèèké wa kàbáràn ti kú wíwá sapá. Ìlérí kò ṣe kó ọmọ aláàrẹ̀ labá ọmọ aláàrẹ̀ léyé.
ìlérí kò ṣe kó ọní kó ṣàìsàn. Kò jẹ́ pé ẹ̀sán olùrànlọ́wọ́ kó ìlérí kò ṣe kó láre lọ́ọ̀dù rẹ nígbà kan fẹ́ gbalé síbẹ̀. Ìlérí kò èdè ṣe náà wọ láńlọ́ọ̀dù kò ìhà ayálágbé rẹ. Ìlérí kò ṣe kọ̀gá níbi iṣẹ́. Ìlérí kò ṣe kí ọmọ ẹ̀kọ́ṣẹ́ rẹ ṣé wàá mú ṣẹ. Jẹ́ta wí Mọti Larùn mi Gbàgà. Bẹ́ẹ̀ ni a yóò yí padà o. Lógo Ọlọ́run, ẹ̀mí kò á mú àti agbára kò á mú ẹ̀jẹ̀ kan ti jẹ́ nìkan á mú ṣẹ. Ọlọ́run á mú kọ́ o. Kété o kò nílò láti san ẹ̀jẹ̀ rẹ. Ọlọ́run á pèsè rẹ̀ kọ́. Mo yí ò padà o. Kọ́ bá ti ṣèlérí, mo yí ò padà. Gbígbìyànjú láti mú lérí níṣẹ́ orúkọ ayẹyẹ ẹ̀rà ìyàkọ́ títí ayérayé. Ojú orúkọ mi ọmọ àbálábí tán. Mo yí ò padà. Ìlérí kan bá ti ṣe mo ṣẹ ire o.